Isesetv. Ó ṣe ẹ̀là ìbọyè bó ṣiṣẹ́ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá. Ajúbà lọ́wọ́ Olódùmarè ọba tó dá gbogbo wa. Ìgbà ńlá mídàdé ṣì ọba àjàláyé ọba àjàlọ́run ọba àbàlántí dúwòmúwòmù ọba dúró lẹ́yìn asòtítọ́ ọba ti kọ̀ wọ́n ti kà lẹ́yìn. Ajúbà ilé òní ètò tiwa tó ní ìṣítí ọ̀sẹ̀ tó ní òun la ó rí nípa ọ̀rọ̀ bí ìṣẹ̀ṣe bó ṣe jẹ́ ẹ̀sìn fọkànbalẹ̀ tó. Ìṣẹ̀ṣe ó jẹ́ ẹ̀sìn fọkànbalẹ̀ púpọ̀. Gbogbo ìgbésẹ̀ tí àwọn oníṣẹ̀ṣe bá máa gbé lórí tá bá máa bímọ, tá bá bí ọmọ tán, ọ̀nà tó gbà ká dákọ̀sẹ̀ jáyé ọmọ, lórí ọ̀rọ̀ bí a bá fẹ́ ṣègbéyàwó nípa ọ̀nà ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ni. Bí ọba fá bẹ́ jẹ nílẹ̀ Yorùbá, àwọn ètùtù tá àkọ́kọ́ ṣe kó tó di kó dépò ọba, òun lẹ̀sìn ìṣẹ̀ṣe fífi ìfọ̀kànbalẹ̀ tó pọ̀. Àwọn oníṣẹ̀ṣe a kì í ṣe jàgídíjàgan. Oníṣẹ̀ṣe tó bá jẹ́ pé òótọ́ ló ń ṣe légún ni, olóró ni ọlọ́ya ni, gbogbo nǹkan yòówù tó bá máa ṣe ẹ̀sọ̀ ní Olódùmarè ní ká fi múlé ayé. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Fákan sọ nínú odù mímọ́ rẹ̀ ní ọ̀kan méjì. Ẹ̀rẹ̀ báwo ló ṣe kì í? Ó ní ká fi jẹ́jẹ́ jayé awọ alára dífá fún alára ọmọ ogbón kan lágógó. Ifá ní ká fi pẹ̀lẹ́ tù ṣáyé awọ ajérò dífá bá jérò ọmọ ògbólùkọ̀ ọjà sílẹ̀. Ifá ní kí a máa fi kánjúkánjú ṣe ilé ayé. Awolé ọmọ àrùngàn àga dífá fún àrùngàn àga. Abù fún lédùlédù dífá fẹ́ jí ọkàn gbogbo wọn tàn ń bọ̀ lé ayé wọn náà kálẹ̀ pọ́nkọ́ wá ṣe. Ẹ gbọ́ ọkàn méjì ti gbẹ̀rù ní kọ́lẹ̀ òun bọ̀ lóde sàlú ayé. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ju ògbè ọ̀yẹ̀kú méjì tí wọ́n jọ jẹ́ lédùlédù gbogbo wọn náà wọ́n ti gbẹ̀rù ní kọ́lẹ̀ wọn bọ̀ lé ayé. Alára ajérò mọ́ délé ayé bọ́ ṣe dílé lọ́wọ́ wọn jí olùkàkùn kọ́lé ilé tó máa bímọ ilé tó fẹ́yàwó ilé tó ń lọ́kọ̀ nẹ́ṣin ilé tó ní gbogbo wọn. Ọkàn wa wò pé ilé ayé tó ń dé gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ fún un, kì í ṣe kò tó yẹ kó ń wà rè. Àwọn awẹ̀kẹ́ ti kì í lọ pé ilé ayé tó bá dé iye gbogbo ẹgbẹ́ àti ṣe nǹkan rere kí ìwọ tó bẹ̀ sí nípìnlẹ̀ ọ̀la o, pé ẹ̀mí ẹ̀dẹ̀ máa gùn, ó máa jẹlé ayé gbó máa jẹlé ayé tọ́jú àwọn tó kù lọ o. Ọkàn méjì kò fi kan ṣe méjì gbogbo ìkìlọ̀ táwọn babaláwo sọ ìmọ̀ gbọ́. Ó ti dílé kó tó dé gbé kó tó kúrò nǹkan lé ọ̀run kó tó dílé ayé ó ti gbogbo ẹgbẹ́ táwọn àwọn oníkó ìkìlọ̀ náà ó ti tẹ̀lé. Ìgbà tó dé dílé ayé tán gbogbo ẹgbẹ́ wọn dẹ̀ ń ṣe orí wọn níwèé jẹ olójó kan òun ó ní gbogbo nǹkan ó ní àsìkò tí ẹ̀dá kọ fún un ó lóun abẹ́rẹ́ ọ̀la tòun. Ìjọkan máa ṣe bẹ́ẹ̀ kò pẹ́ ṣe lọ́la bẹ́ẹ̀ sì ń débi jẹ́ ọkàn lọ́la dé rẹpẹtẹ nínú gbogbo ìjọkan wọn dùn ló ń láàrin rẹ̀. Ọ̀kan tí Ifá ìkọ́ wa ní wípé àwọn oníṣẹ̀ṣe à ń fi kánjúkánjú múlé ayé, à ń fi gègé fakun ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ìjà ẹ̀sìn tó ń ṣẹlẹ̀ yìí. Àìrípa àwọn oníṣẹ̀ṣe ṣe la kókun wálẹ̀. Gbogbo àwọn mùsùlùmí tó ń ṣe jàgídíjàgun gbogbo ẹ̀ táwọn ẹlẹ́sìn míì tó ń ṣe làwọn oníṣẹ̀ṣe fi ara ń da gbogbo wọn tó ń sọ tọkọ tí Ifá sọ fún wa ni. Ijó lọ́kàn méjì ń jó oníkàwé jẹ́jẹ́jà yé àwọn alárádé fábúlára ọmọ ògbóǹkan lágógó. Ká fi pẹ̀lẹ́ tùrù ṣáyé awájèrè dí abájẹ ọmọ ògbólùkọ̀ ọjà sílẹ̀. Ifá ní ká máa fi kánjúkánjú ṣe ilé ayé. Awolé àwọn ọ̀gbọ́n àga dífá fún ọ̀gbọ́n àga bù fún lédùlédù dábẹ́jọ́ kan jọ́ bí wọ́n tọ̀ ń bọ̀ ilé ayé wọn náà kà ń lẹ̀ pọ́nkọ́ wá ṣe. Ó ní gbogbo ẹgbẹ́ mi lówó mi ò tí ì ní. Èjì ọkàn ojú kùkì káláwo èjì ọkàn wọn. Gbogbo ẹgbẹ́ mi ńlá ya wọ́n ń bímọ wọ́n ń kọ́lé wọ́n ń gun ẹṣin mi ò tí ì ní. Èjì ọkàn wọn ojú kùkì káláwo. Fani kí a má jẹ́ kójú kan ní gbogbo nǹkan yóò tá bá fẹ́ ṣe. Ifá náà sọ nínú odù mímọ́ ẹ̀ ọ̀wọ̀n yín lọ́wọ́ tù wòrì lọ́wọ́ òsì. Ó ní ẹ̀mọ́ tó bá mú ara rẹ̀ ní tọ́jọ́, ó láàfì tó bá mú ara rẹ̀ ní dàgbà, babaláwo tó bá mú ara rẹ̀ á máa dífá tiẹ̀ lọ́rọ̀ ọ̀run. Adébá fún ọ̀rẹ́ ọmọ aṣẹ́gi lájà fún òrì ọmọ tàkó láṣẹ ọjọ́ wọn tọ̀rọ̀ ń bọ̀ wálé ayé ẹbọ lọ́ní kí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni Ifá sọ fún pé ilé ayé tó ń lọ yìí ó ní gbogbo tó bá máa tó lẹ́sọ̀ nìkan fi mú nǹkan wọn, ó ní kó má fojú èlé mu, ó ní kó má fojú kánjúkánjú mu. Ifá jẹ́ ká mọ̀ pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ṣẹ̀ṣe ẹ̀sìn àlàáfíà ni.
kì í ṣe ẹ̀sìn táwọn ń ṣe pẹ̀lú jàgídíjàgan. Bí a bá ń lọ sódò tá a bá fẹ́ lọ tú ọ̀rọ̀ wálé a máa ń bẹ̀ ni. Ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀, kò sí pé gbogbo nǹkan tí ọ̀run tẹ́lódùmarè dá fáwọn oníṣẹ̀ṣe ẹ̀sọ̀ ló ní ká fi mú. Pàápàá nílẹ̀ Yorùbá gbogbo wọn tí wọ́n mú lé agídí tí wọ́n mú kólekóle lè jẹ́ kí ilẹ̀ Yorùbá pàápàá Nàìjíríà ló jẹ́ kó sẹ́tù. Nítorí ṣe Ifá sọ fún wa pé gbogbo tá a bá máa mú ẹ̀sọ̀ ni oníṣẹ̀ṣe fi mú nǹkan tiẹ̀. Ifá yìí ó kọ́ alẹ́ kọ̀ọ́ pé gbogbo kí nǹkan tí yóò tá a bá fẹ́ ṣe nílé ayé ká má fi ẹ̀sọ̀ ṣe. Ifá lọ́wọ́ tó bá jọ mọ́ ipá ẹ jẹ́ ká fi ipá ṣe. Ó lọ́wọ́ tó bá jọ mọ́ ògùn Ifá ní ká fi ògùn bẹ́ẹ̀ wò. Gbogbo tó bá jọ mọ́ ká fi ìṣẹ̀ṣe sìn, ká fi ètò ìṣẹ̀ṣe sí, ẹ jẹ́ ká fi ìṣẹ̀ṣe sí. Ẹ wo gbogbo ṣe yan ọba lé ayé àtijọ́ tó fi fá yan gbogbo màdàrú ìgbà tó dáyé sí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi. Ọlọ́run jẹ́ kí gbogbo nǹkan yẹn máa dojúrú lágbára Olódùmarè. Ilé oníkálukú ọ̀nà oníkálukú wa kò ní dojúrú. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ó jẹ́ ẹ̀sìn àlàáfíà, ó jẹ́ ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀, ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ wípé tí èèyàn bá ń tọ̀ kò ní kábàámọ̀ pé òun tọ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe. Lágbára Olódùmarè ilé oníkálukú ọ̀nà oníkálukú ò ní dàrú. Mo ṣe àbọ̀rú àbọ̀yè àbọ̀ ìwọ́ṣẹ́ fún gbogbo babaláwo.